Ẹ kú dédé wòyí o gbogbo alára wa ọmọ kóòtù òjìbí ọmọ kóòtù òjìrè mo kí yín gbèjègbèjọ Àyàntúndé Èjìmọ̀ òun ló kọ tèmi jẹ́ ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Àyàn Àgàlú. Mo mú wá láti jẹ́ ká jọ pín nínú àwọn nǹkan Yorùbá náà ni kí sì ni mo fẹ́ sọ nípa rẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ nípa rẹ̀ náà ni àṣà tí tá ń pè ní àṣà. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé à ń dárúkọ pé àṣà ṣùgbọ́n kí ni nǹkan tá ń pè ní àṣà gan? Àṣà a máa jẹ́ ohun pàtàkì láwùjọ àwa ẹ̀dá níbi gbogbo lágbàáyé. Kì í ṣe pé bóyá àṣà Yorùbá nìkan ṣùgbọ́n tá ń pè láṣà gangan ní tó ń ṣàfihàn ó sì jẹ́ pàtàkì níbi gbogbo lágbàáyé. Tá bá ń sọ pé àṣà ní àkójọpọ̀ àwọn nǹkan yìí, àwọn nǹkan tó kójọ tó di àṣà. Àkọ́kọ́ bẹ̀ ó ní èdè abínibí, ìkejì ní ìṣesí, ìkẹta ní ọ̀nà ìbáraẹnisọ̀rọ̀, ètò ọrọ̀ ajé, ètò ìṣèjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tó kóra wọn jọ tó di àṣà nìyẹn. Tá bá wá mú ní ìkọ̀ọ̀kan, bàbá ti rí téèyàn bá ti sọ èdè lẹ́nu, gbogbo èèyàn ni ó ti lè sọ pé ẹ̀yà báyìí ní lágbájá, àṣà báyìí ibi báyìí ló ti wá. Àwọn ìṣesí kan wà tó já sí pé tẹ́ bá ti rí lára èèyàn ẹ ti mọ̀ pé ibi báyìí ló ti wá tàbí irú èèyàn báyìí ló gbọ́dọ̀ jẹ́. Bí àpẹẹrẹ ìmúra, tá bá múra, ìwọṣọ wa ó ti mọ̀ ń ṣàfihàn ibi tá a ti wá àti ẹni tá a jẹ́. Bákan náà ìhùwàsí wa yóò mọ júwe irú ẹ̀yà tá a ti wá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ẹni tí a pàdé ní ibì kan tó wá já sí pé nítorí pa mọ̀ pé ẹni jù wá lọ àwa dọ̀bálẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin akí, ọmọbìnrin kúnlẹ̀, wọ́n á ti sọ pé ọmọ Yorùbá lélẹ̀ torí wípé àṣà Yorùbá ló ń kúnlẹ̀ ló ń dọ̀bálẹ̀. Àwọn àṣà míì kò láǹfààní àti máa ṣe bẹ́ẹ̀. Ọ̀nà bára ẹni sọ̀rọ̀, ọ̀nà tá ń gbà bára wa sọ̀rọ̀ náà á tún máa ṣàpèjúwe irú àṣà tá a ní. Ọ̀nà wo là ń gbà bára ẹni sọ̀rọ̀? Ṣe mọ̀ pa máa ń pàrokò síra wa, a máa ń fojú bára ẹni sọ̀rọ̀, a sì máa ń fi ọwọ́ bára ẹni sọ̀rọ̀ yàtọ̀ sí pé èèyàn ń fẹnu sọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan yìí ló máa ń ṣàpèjúwe àṣà. Bákan náà ètò ọrọ̀ ajé wa, wọ́n ń pe kinní kan ní àróbọ̀, wọ́n ń pe kinní kan ní olóko. Ọjà tí wọ́n máa ń ná bóyá ọjọ́ karùn-ún àbọ́jọ́ kẹsàn-án àbójoojúmọ́ ni wọ́n ti máa ń ṣe lè. Ètò ọrọ̀ ajé wa, wọ́n ó ra nǹkan láti ibì kan lọ síbì kan láti lọ tà nǹkan oko. Bẹ́ẹ̀ náà àwọn tí wọ́n ń ta nǹkan tẹnújẹ míì wọ́n ó gbé lọ síbẹ̀. Láti bí owó ń wọlé owó ń jáde, ọrọ̀ ajé ó sì ń yí káàkiri gbogbo ibi tí a ti ń lò. Gbogbo àwọn nǹkan yìí ló ń ṣàpèjúwe àṣà àti ìṣe Yorùbá. Ètò tún ṣe pàtàkì ńbẹ̀ ó ní pé ó ní ọ̀nà tí àwọn Yorùbá ń gbà ṣèjọba láyé àtijọ́. Ọ̀nà tí Yorùbá ń gbà ṣèjọba kì í ṣe pé bóyá lè ní tó já sí pé olóṣèlú ní í ṣe ìjọba lé wa lórí. Láyé àtijọ́ ọba ló ní àṣẹ nínú ìlú, wọ́n á sì máa pè wọ́n ní aláṣẹ èkejì òrìṣà. Ọ̀nà tó ń gbà ṣèjọba wọn ni wípé nínú ìlú ọba kan ó wà. Nígbà míì ọba máa tó méjì, mẹ́ta, mẹ́rin, kódà a máa tó 5 nínú ìlú míì. Ṣùgbọ́n gbogbo wọn pátá ni wọ́n ò ní àdúgbò agbègbè tiwọn nínú ìlú. Wọ́n ní agbègbè tiwọn tí yóò mọ jẹ́ ẹni tí yóò mọ ṣàpèjúwe pé agbègbè ọba báyìí, agbègbè ọba báyìí. Ṣùgbọ́n lágbègbè ọba kọ̀ọ̀kan bí ó ṣe jọba wọn ò ní àwọn ìjòyè. Àwọn ìjòyè òun ni yóò jẹ́ adarí ní àwọn àdúgbò kọ̀ọ̀kan. Àwọn àdúgbò òun náà ó tún mọ ṣèpàdé, wọn ó sì ní mọ́gàjí nínú ìdílé kọ̀ọ̀kan. Ìdílé kọ̀ọ̀kan náà wọ́n á tún máa ní baálé torí ká máa wà nínú agboolé kọ̀ọ̀kan. Mi mọ̀ bóyá àlàyé mi ó lọ bó ṣe tọ́. Nínú agboolé kọ̀ọ̀kan wọ́n á máa ní mọ́gàjí agboolé kan. Lábẹ́ mọ́gàjí agboolé wọ́n á tún máa ní baálé ká kọ̀ọ̀kan nínú ilé. Níbi tá bá ti rí ká mẹ́ta, á ní baálé mẹ́ta, á wà ní mọ́gàjí kan. Nínú ilé náà ni wọ́n ti ní mọ́gàjí ẹyọ kan. Ó wá ṣeéṣe kó já sí pé nínú ká mẹ́tẹ̀ẹ̀ta ẹni tó dàgbà jù ní ká mẹ́tẹ̀ẹ̀ta ni ó mọ̀ jẹ́ mọ́gàjí fún wọn nínú ilé òun.
gbogbo àwọn yìí ó ní wọ́n mọ̀ lọ ṣèpàdé, àwọn tó jẹ́ baálé àti mọ́gàjí wọ́n mọ̀ lọ ṣèpàdé ní ọ̀dọ̀ ìjòyè àdúgbò. Ìjòyè àdúgbò náà yóò máa mú àwọn àsọyé àti àwọn tí wọ́n bá jọ gbà ládùúgbò wọ́n máa mú lọ sí iwájú ọba ìlú yẹn. Ní ló fi já sí pé tí wọ́n bá fẹ́ ṣàtúnṣe ibì kan láyé àtijọ́, wọ́n ó dá ọmọ jọ nílé sílé ni wọ́n fi lọ ṣàtúnṣe. Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ lọ síwájú kan, wọ́n ó dá ọmọ jọ ni wọ́n fi lọ ṣe. Bí wọ́n ṣe ń ṣèjọba láyé àtijọ́ nìyẹn. Ibí ni màá ti dúró, ẹ tún máa bá mi pàdé láwọn àkókò míì. Àyàntúrè Jímọ̀ lórúkọ tèmi jẹ́. Àyàngálú ni gbogbo èèyàn mọ̀ mí sí. Ọmọ Olúpọ̀ àlá ìlú mo lé téńté mo mú jọba mo fàlàlà méjòyè mọ̀jẹ̀. Èmi lọ́mọ á ní tẹ́nìkan ò ní ọmọ akówó ra ń tọ́ wọn. Ìgbà míì látún pàdé lórí ètò. Títí ìgbà náà èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, àìkú láfìdẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.